Eke hallelujah. Èní ni ọjọ́ kejì ìpele kẹfà nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wa tí àkọlé rẹ̀ wípé pípa àṣẹ Sátánì run. Ẹ jẹ́ ká kọrin báyìí. Ó ṣeun o, oníbòjì àṣàsí, ọwọ́ tó mi ràgàbọ̀ mi dánsákì rẹ̀. Mo ní o ṣé o bàbá mi, oníbòjì àṣàsí, ọwọ́ tó ń ràgàbọ̀ mi dánsákì rẹ̀. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Gbogbo àwọn ibi tó ń pẹ̀gàn ayé mi, ó yá gbiná sọnù. Ní orúkọ Jésù, àwọn ibi tó ń pẹ̀gàn ayé mi, tó ń pẹ̀gàn mi, ó yá gbiná, gbiná, gbiná. Lórúkọ Jésù, gbiná. Lórúkọ Jésù, gbiná sọnù. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìfòróróyàn Sátánì fún àwọn ìṣòro àtìgbàdégbà, ó yá kú dànù. Lórúkọ Jésù, nínú ayé mi, nínú ẹbí mi, lórí iṣẹ́ mi, ó yá kú dànù. Lórúkọ Jésù, ìfòróróyàn Sátánì fún àwọn ìṣòro àtìgbàdégbà, ó yá kú, ó yá kú, ó yá kú. Lórúkọ Jésù, ó yá kú, kú dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo agbára tí wọ́n yàn láti fi àyànmọ́ mi ṣẹ̀sín, ta ni ó jẹ́ gan-an, ó yá gba ìtìjú. Ní orúkọ Jésù, gba ìtìjú, gba ìtìjú, gba ìtìjú. Lórúkọ Jésù, gbogbo agbára tí wọ́n yàn láti fi àyànmọ́ mi ṣẹ̀sín, irọ́ ló pa ó, gba ìtìjú lórúkọ Jésù, gba ìtìjú lórúkọ Jésù, gba ìtìjú kò ṣẹ̀sín. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ orí mi o, ó yá gba adé àjọyọ̀ rẹ. Ìwọ orí mi o, gba adé àjọyọ̀ rẹ. Ó yá dé adé àjọyọ̀ rẹ, dé adé ìbùkún, dé adé ayọ̀. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹrù ibi tó ń rìn káàkiri nínú ọgbà ayé mi, nínú ọgbà dídí ẹni ńlá mi, ó yá ṣòfò dànù. Ní orúkọ Jésù, ṣòfò dànù, ṣòfò dànù. Gbiná sọnù kó ṣòfò, gbiná sọnù kó ṣòfò dànù, gbiná sọnù kó ṣòfò dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ilẹ̀ ìlérí mi ò gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá pọ gbogbo mìíràn jáde nínú orúkọ Jésù. Pọ gbogbo mìíràn jáde ní orúkọ Jésù. Gbogbo mìíràn tó wà ní ilẹ̀ ìlérí mi, ìwọ ilẹ̀ ìlérí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá pọ̀ wọ́n jáde, pọ̀ wọ́n jáde, pọ̀ wọ́n jáde, pọ̀ wọ́n sọnù, pọ̀ wọ́n jáde ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ àyànmọ́ mi ò kọ ọfà dákúdájí ní orúkọ Jésù. Ìwọ àyànmọ́ mi, ó yá kọ ọfà dákúdájí ní orúkọ Jésù. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́ o, ìṣẹ̀dá mi kọ́ ya, ìṣẹ̀dá mi kan tí ó dá o, orí mi kọ́ ya ní orúkọ Jésù. Ìwọ àyànmọ́ mi, ó yá kọ ọfà dákúdájí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Èmi kì yóò kú síwájú ọjọ́ ìfarahàn mi o, ní orúkọ Jésù. Èmi kì yóò kú síwájú ọjọ́ ìfarahàn mi. Lórúkọ Jésù, èmi kì yóò kú, yíyé ni màá yé o. Lórúkọ Jésù, láti máa ròyìn iṣẹ́ Olúwa. Èmi kì yóò kú síwájú ọjọ́ ìfarahàn mi, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn agbára tó ń lo àwòrán mi láti fi mí ré, ó yá ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú, kú dànù. Ní orúkọ Jésù, ìwọ àwòrán mi tí wọ́n lò, ó yá gbiná, ó yá dínà, ó yá dínà, ó yá dínà, ó yá dínà. Lórúkọ Jésù, àwọn agbára tó ń lo àwòrán mi láti fi mí ré, irọ́ nípa, ó yá ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kú, ṣubú lulẹ̀ kú. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn agbára tó ń lo ẹ̀jẹ̀ mi láti fi mí ré, irọ́ nípa, ó yẹ yàwèrè, yàwèrè, yàwèrè kí o sì kú dànù. Ní orúkọ Jésù, yàwèrè kó kú dànù, yàwèrè kó kú dànù. Ní orúkọ Jésù, yàwèrè kó kú dànù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ gbogbo ìdádúró ẹ̀mí òkùnkùn fún àyànmọ́ mi. Ní orúkọ Jésù, mo kọ gbogbo ìdádúró ẹ̀mí òkùnkùn fún àyànmọ́ mi. Ní orúkọ Jésù, mo kọ gbogbo ìdádúró ẹ̀mí òkùnkùn fún àyànmọ́ mi o. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ohun èlò òṣì nínú ayé mi, ó yá kú, ó yá kú, ó yá kú. Lórúkọ Jésù. Gbogbo ohun èlò òṣì nínú ayé mi, nínú ẹbí mi, lórí iṣẹ́ mi, ó yá kú dànù, ó yá kú dànù. Lórúkọ Jésù, ó yá kú dànù. Lórúkọ Jésù, ó yá kú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo kọ̀ láti gbé ìyókù ẹrù ibi ìdílé bàbá mi. Mo kọ̀ láti gbé ìyókù ẹrù ibi ìdílé ìyá mi. Mo kọ̀ láti gbé ìyókù ẹrù ibi ìrandíran mi ní orúkọ Jésù. Lórúkọ Jésù, mo kọ̀ láti gbé ìyókù ẹrù ibi ìdílé bàbá mi. Mo kọ̀ láti gbé ìyókù ẹrù ibi ìdílé ìyá mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀yin ẹnu ọ̀nà nínú àwọn ọ̀run tó dúró lòdì sí àyànmọ́ mi, ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Orí pa ti kọ́ wípé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, nítorí pé ọba ògo fẹ́ wọlé. Nítorí náà, ẹ̀yin ẹnu ọ̀nà nínú àwọn ọ̀run tó dúró lòdì sí àyànmọ́ mi, ó yẹ gbé orí yín sókè, ẹ gbé orí yín sókè, ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀yin ẹnu ọ̀nà nínú ayé
tó ń dúró lòdì sí àyànmọ́ mi, ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ̀yin ọ̀nà nínú ayé tó ń dúró lòdì sí àyànmọ́ mi, ẹ gbé orí yín sókè. Ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀yin ọ̀nà lábẹ́ ilẹ̀, nísàlẹ̀ ilẹ̀, nínú omi, ó yá tó ń dúró lòdì sí àyànmọ́ mi, ó yá ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù. Ẹ gbé orí yín sókè torí pé mo fẹ́ mú àyànmọ́ ṣẹ. Ọba ògo fẹ́ wọlé wá. Nítorí náà ẹ gbé orí yín sókè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀yin ẹsẹ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bẹ́ jáde kúrò nínú kòtò ẹ̀gún. Ó yá ìwọ ẹsẹ̀ mi, bẹ́ jáde kúrò nínú kòtò ẹ̀gún. Ó yá bẹ́ jáde kúrò nínú kòtò ẹ̀gún. Ẹ bẹ́ jáde, ẹ bẹ́ jáde, ẹ bẹ́ jáde kúrò nínú kòtò ẹ̀gún ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ohunkóhun tí wọ́n fi omi ṣe lòdì sí ayé mi, ó yá kùnà kó tá padà síbi tó ti wá. Ní orúkọ Jésù, ohunkóhun tí wọ́n fi omi ṣe lòdì sí ayé mi, ó yá kùnà kó tá padà síbi tí ó ti wá. Kùnà tá padà síbi tí ó ti wá. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára kágbára tó fẹ́ fi èérí yí mi lára, irọ́ ló pa. Ọlọ́run alààyè dìde, ṣe wọ́n ṣíbàṣíbò ní orúkọ Jésù. Ṣe wọ́n ṣíbàṣíbò, ṣe wọ́n ṣíbàṣíbò ní orúkọ Jésù. Agbára kágbára nídìílé bàbá, nídìílé ìyá, ní ìran mi, níbi tí mo ti wá, lórúkọ Jésù, níbi tí mo ti ń ṣiṣẹ́, níbi tí mo ń gbé, tó fẹ́ fi èérí yí mi lára, irọ́ ló pa. Ọlọ́run alààyè dìde, ó yá ṣe wọ́n ṣíbàṣíbò, ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú, ó yá ṣe wọ́n ṣíbàṣíbò, ṣe wọ́n ṣíbàṣíbò ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo aṣọ àìsàn tí wọ́n yàn láti pa mí, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná lórúkọ Jésù, lórúkọ Jésù, gbiná sọnù lórúkọ Jésù. Ní orúkọ Jésù, orí mi kì yóò jẹ́ ibi tí àwọn ọfà ibi yóò wọ̀ lọ. Lórúkọ Jésù, orí mi kò ní gba ọfà ibi. Mo ní orí mi kọ́ sẹ́, orí mi kọ́ ya, ìṣẹ̀dá mi kan tí ó dá o, orí mi kọ́ ya. Lórúkọ Jésù, orí mi kì í ṣe ibi tí ọfà yóò dúró sí. Orí mi kì í ṣe ibi tí ọfà ibi yóò wọ̀ lọ. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ọ̀tá mi yóò bẹ̀rẹ̀ ọjọ́ wọn pẹ̀lú rúdurùdu. Wọn yóò sì kángun rẹ̀ sínú ìtìjú. Ní orúkọ Jésù, mo ní ẹ̀yin ọ̀tá mi, ó yẹ bẹ̀rẹ̀ ọjọ́ yín ní pẹ̀lú rúdurùdu, kí ẹ sì kángun rẹ̀ sínú ìtìjú. Ní orúkọ Jésù, mo ní mo pa láṣẹ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ọ̀tá mi gbogbo, ó yẹ bẹ̀rẹ̀ ọjọ́ yín pẹ̀lú rúdurùdu, kí ẹ sì kángun rẹ̀ sínú ìtìjú. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àpáta ayérayé, ó yá sọ mí di àpáta tí ọ̀tá kò lè dojúkọ. Ní orúkọ Jésù, àpáta ayérayé ó yá sọ mí di àpáta tí ọ̀tá kò lè dojúkọ. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Nípa ẹ̀jẹ̀ Jésù, kò sí òjò ibi tí yóò wọ́ mi lọ. Òjò ibi, àgbàrá ibi kò ní wọ́ mi lọ, kò ní wọ́ ẹbí mi lọ, kò ní wọ́ ilé mi lọ. Ní orúkọ Jésù, kò ní wọ́ ẹrù mi lọ. Lórúkọ Jésù, ní orúkọ Jésù. Nípa ẹ̀jẹ̀ Jésù, òjò ibi, àgbàrá ibi kò ní wọ́ ayé mi lọ, kò ní wọ́ mi lọ. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dìde, kí o sì fẹ́ àlàfo tó wà láàrin èmi àti òṣì. Ní orúkọ Jésù, ó yá fẹ́ àlàfo tó wà láàrin èmi àti òṣì. Ní orúkọ Jésù, èmi àti òṣì ò ní pàdé mọ́. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Bí ọ̀tá mi fẹ́ tàbí wọ́n kọ̀, ìmọ́lẹ̀ ìràwọ̀ mi yóò tàn. Ìmọ́lẹ̀ ìràwọ̀ mi, ó yá máa tàn, ó yá máa tàn, ó yá máa tàn. Lórúkọ Jésù, máa tàn lórúkọ Jésù. In the name of Jesus. Ó yá ẹ̀yin ìkà kì yóò borí ayé mi. Lórúkọ Jésù, ẹ̀yin àwọn ìkà kì yóò gé mi jẹ. Ẹ̀yin àwọn ìkà kì yóò borí mi. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Orí mi ò kọ ìfòróróyàn alágbe. Ní orúkọ Jésù, mo kọ̀ láti di alágbe. Mo kọ̀ òṣì, mo kọ̀ ríràhùn. Lórúkọ Jésù, orí mi ó yá kọ ìfòróróyàn alágbe, kọ ìfòróróyàn alágbe, kọ ìfòróróyàn alágbe ṣíṣe ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín.